grass is greener where you water. Sórí tó mú ẹ̀gbọ́n mi pẹ̀lú kó má fọmọkùnrin Yorùbá bọ̀ ó ní orí bá tó lọ́kọ́ àdọ́kọ́ tó máa nádà èyí dẹ̀ ti ń retí ọjọ́ ìní ìbáyìí pé ẹ̀tọ́ mi máa fẹ́ o kó jẹ́ pé ọdún bá dùn kọ́kọ́ fún mi ní kí ìbáyìí pé kí mọ́tò rí o sọ̀rọ̀ kan lẹ́sẹ̀ yìí o ní nítorí ọmọkùnrin ṣé ọmọ rẹ lẹ́sẹ̀ yìí jẹ́ kó tó náà kọ ni. ìyẹn lèmi ò mọ kẹfẹ ìyẹn mo fẹ́ kẹ bá mi bi ẹ̀gbọ́n yín léèrè. ó wá di pé ọlọ́ àkàkàtì káàkiri ẹni kò nífẹ̀ẹ́ sí ẹ̀ má bínú ọmọ tó dárúkọ ìyèrè ìyọmọkùnrin ṣé òun la fẹ́ sọ́nà ọmọ mi. òun ni. iṣẹ́ wo ló ń ṣe. ọmọ gidi dẹ̀ wá ní o àbí dáadáa dẹ̀ ló bì. èmi gan ti ń retí ọjọ́ èmi tó bí ọ̀bá dàgbà ní ayé yìí lóòótọ́ ẹ̀gbọ́n mi kò lè kúkú òjijì èmi náà lè dàgbà ayé kéré èmi kò lè kúkú òjijì apá pé ẹsẹ̀ pé n tó bá dùn mí jù pé n dà sọ yìí ẹni máa fojú mi rí báyìí kó kọ̀ fún mi ní kí mọ́tò báyìí pé ẹgbàá òpó fún yín o ayé kéré ẹ bá ìsẹ́yìn oṣù jẹ. bàbá ọkọ mi òótọ́ lẹ sọ àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kí ẹ̀gbọ́n yín kó tó débi tó dé yìí nígbà tó máa fẹ́ mi ibì kan láti bẹ̀rẹ̀ ká tó débi tó dé yìí but ọmọ tó fẹ́ fẹ́ yìí náà ibì kan lòun àti ẹ̀ náà ti máa jọ bẹ̀rẹ̀ kó tó máa débi tó dé ṣùgbọ́n nǹkan kan ṣe tí mo kàn lè rí sọ nípa ọ̀rọ̀ ọmọkùnrin ni pé kò ríran nìkan tó ń ṣe ọmọlúàbí dẹ̀ ni ó wà òkè ojú nìkan ló ń disturb ọmọ yẹn. àrùn ojú kí ló dé àbọ̀ ọkọ mi. kò ṣe mí ṣé tó ní mo kájọ. ẹ̀ẹ́dẹ̀ kájọ ẹ̀sùn sẹ́yìn kí ló dé. kò sẹ́yìn mo sún síwájú. ṣọ́wọ́ tí mo sọ ni ṣé ọmọ yẹn ò ṣe ọmọ gidi nínú àṣẹbí mo rí ọmọ yẹn wà òkè ojú nìkan ni problem ẹ̀. èèyàn ojú bí ò bá tiẹ̀ lójú ta lójú inú. èmi ò tiẹ̀ mọ́ máa ní. ṣe rí ojú tó ń dun ọmọ yìí wọ́n àkókò bímọ. àmọ́ èmi mọ̀ yìí pé tí ó bá fẹ́ ọmọ wa tá a gbé travel out wọ́n máa ṣe ojú ó dẹ̀ máa rí wọ́n máa wà òkè ṣe bíbí kan lòun náà ti bẹ̀rẹ̀ nǹkan tó bá dẹ̀ ti hun ọmọ wa dandan ni kó hùn wá náà. ẹ̀rọ dà lójú àmà àjọ ẹ̀ ó ní àwọn tó sọ yìí èyí ò tú rárá. olójú bá mo mọ̀ pé pẹ̀lú gbàgbọ́ mo mọ̀ pé ó máa lójú lókè ìṣẹ́pọ̀ ṣe bí nìyẹn ó máa lójú. ẹ̀rọ dà kò ní ojú ṣé ó máa gbọ́ láàrin mi àti ẹ̀ fọkànbalẹ̀ kó máa fẹ́ fi ọ̀rọ̀ gbọ́dá mi lẹ̀ ó mọ̀ pé láti lè báyìí gbọ́dá mi náà gidi ṣùgbọ́n èmi mọ mo ṣe máa mú nǹkan mi lóòótọ́ ọdún mi wá tọ́ ilé bàbá wa wà ṣùgbọ́n gbọ́dọ̀ sì mí lẹ́nu ó máa fẹ́ tí ó gbọ́ mo ti gbọ́ rẹ̀ ó parí. tó fẹ́ ní kókó torí ìgbà tóun náà máa pààrà lé wa tó fẹ́ fẹ́ mi mo mọ kò tó wà nígbà ẹ̀sìn bẹ́ẹ̀ náà tẹ̀lé wa ẹjọ́ wa kọ́ ni. òun ẹ ti ń lò kejì ó lọ́dún yìí. ó ní ó bí mi náà ó múnú bí mi. má dùn tí ó gbọ́ ṣé kọ́ fún ẹ ní ẹlẹ́rìí dòdò. ṣó ní gbogbo ẹjọ́ tó rò kalẹ̀ yìí èmi ò rẹ́bi tí dáàdì jẹ ní ọ̀ nǹkan tó dé yẹ kí dáàdì ṣe fún ẹ lọ́gbọ́n ni wọ́n ṣe fún ẹ olówó tó bá bọ̀ lóṣù tán lèmi máa ń gbọ́ àfìgbà tó yin tiẹ̀ fi ilé àdùn sílẹ̀ tó nílé ẹlẹ́nu gbọ̀ngàn lòún fẹ́ kú sí. ìjọ torí Ọlọ́run kí ni mílíọ̀nù gbogbo ohun tó ti wà tó kàn dálẹ̀ torí kò tí ì yé mi. èmi á sọ mí nì fún jọ ọlọ́rẹ́bù dàpọ̀ tó láwọn fẹ́ fẹ́ ẹjọ́ èèyàn rẹ ni ọlọ́rẹ́bù tá à ń sọ̀rọ̀ nípa yìí wọ́n nílé wọ́n nílẹ̀ wọ́n gbajúmọ̀ wọ́n wọ̀yàn kọ́lẹ́ṣọ̀n rẹpẹtẹ kò sí nǹkan tí èèyàn ní láyé tọ́lọ́rẹ́bù dàpọ̀ ní pé ká ṣe gbajúmọ̀ ó máa yára òun náà ní fẹ́ wọn ó ní ìrí ẹtẹjọ́ mú kiri títì yìí náà òun ló mú ẹ̀ kó fẹ́ ṣọdọ̀ tọrọ ìdájọ́ sọ fún wọn á dẹ̀ dàpọ̀ gbọ́ nítorí pé kí ni ire ni wọ́n wá fún ẹ gẹ́gẹ́ bí orúkọ ara ní ẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́pẹ́ tó bá dẹ̀ wẹ̀ kó gbọ́ tó bá wẹ̀ kó má gbọ́ àbí kí ló ní mo sọ̀rọ̀ yìí. Ṣadé bẹ́ẹ̀ ni pé orí kan tó wà lọ́kàn mi ni òtítọ́ ọ̀rọ̀ ló sọ sórí àánú a lè sọjú bá ṣe ń bẹ̀ sọ yìí náà lọ bóun ẹ̀ kò gbọ́ bóun ẹ̀ kò má gbọ́ bàbá ò lè rí ibi tí ò dáa kọ́ ni pé ọmọ mi ò lọ jókòó síbi bẹ̀ alágẹmọ ti bí ọmọ ẹ̀ àtijọ́ ó kù sọ́wọ́ ọmọ sórí pé ire ayére á tú ẹ débi kan ṣó ti yẹ ọ̀rọ̀ ẹ dàbí àfihàn káwọn lọ́rùn àwọn kárí bọnú. Ṣadé Tọ́lání lẹ́nu yín àánú má dá wọn lóhùn má gbọ́ tí wọ́n rárá ajẹgbòdò ni wọ́n tán wẹ́ ní kúnra má gbọ́ tí wọ́n rárá nǹkan tó bá ti wà nínú ẹ̀ báyìí òun ni kò ṣe òṣòun gbọ́ mi ṣẹ́yìn ẹ̀ mọ̀ kọ́kọ́ ni ṣẹ́yìn ẹ̀ mọ̀ pé tá a bá fi ojoojúmọ́ wa aṣọ ẹ̀tù tá a fi okùn báyìí tá a fi di adé tí adé ò bá ṣí ṣé ẹ̀ mọ̀ pé ó ní ewu ni
ẹ̀yin ẹ̀rí báwo ni ṣe máa ń ṣe tí ò bá ti rí ohun kú ire ni ẹ̀yin lẹ́dẹ̀ ń sọ báyìí ṣé dáàdì kan ló dẹ́kọ́ wa máa sọ wípé àwọn òfẹ́ káàánú àti ohun kú ire fẹ́ ra o ṣé dáàdì ló yẹ kó sọ bẹ́ẹ̀ ẹ wá jókòó sí ibi ẹ wá ń sọ̀rọ̀ òṣì lẹ́nu ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ọ̀rọ̀ tí ò mú ìlàkàyè dání Àánú má dá wọn lóhùn ṣó ti gbọ́ mi nǹkan tó bá ti wọ̀n ẹ báyìí ni kò ṣe má dá wọn ilé lóhùn dáadáa. ó máa ṣe gan-an mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Ọlọ́run lójú tì í. àmín o. nǹkan tí wọn kò dá mi lójú ni pé kí agbára yé fi tọ́ṣọdún òjò tó ń rọ̀ lókè ó ń bọ̀ wá dá níwájú ẹni tí ń gbé mi. bẹ́ẹ̀ ni mo gbà fún ẹsẹ̀ má dá àwọn ilé orí bọ́ ṣe jókòó láì fún wọn ti ta bọ́ ṣe wà ẹ̀jẹ̀ á máa lọ. irú ló ń borò ẹ rí wọn Àánú àti padà níyà kejì wo o gbé bọ̀ ká ló ń bọ̀. ajẹ́rú èbì. mi ì láì kó sí straight back kí o tó fi ọ̀sán yẹn ó ti pè mí ó ti wá sọ́fíìsì mo ní tó bá ti yá a máa pè ẹ́ ó tún mú dórí yẹn bí sọ tó yẹ kó ń kọjá lọ orí mi ìjọba kékeré bẹ́ẹ̀ tó ń sọ kí ló fẹ́. àti fẹ́ńsẹ́ kọ́ ni problem o àfún sẹ́tánsì tẹ máa fíìlì fọ́ọ̀mù pẹ́fẹ́ sí ọ̀tọ̀ ẹ̀ẹ́dọ́fì tán ṣe máa bẹ̀rẹ̀ tí máa ṣe tó wù yín. sàmì ìṣọmọ bẹ́ẹ̀ sàn àmì ìṣọmọ jẹ́ máa yà máa sàn nínú ẹ̀wọ̀ mi dáadáa. wá pé wàá serious màá ẹ̀ pé màá bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ màá lè wà ọ̀jẹ́ kí n fẹ́ ní káàdì wà á lọ rí gba káàdì kò fèkó ní ọ̀la. ẹ̀gbọ́n mi. nọ́mbà ilé wa sálẹ̀. nọ́mbà mi wà sálẹ̀ ẹ̀ báwo ni ok wo kó mẹ́sàn kó pèmí lálẹ́ friday alẹ́ tó yẹ alẹ́ friday. ẹ̀gbọ́n mi mo bá yín wí. bá mi sọ̀rọ̀ yẹn kò kí n. ṣé ẹ̀gbọ́n dí omi ni. mo ń bọ̀ rẹ̀ kí ni fẹ́ fi ọmọ tó lọ ìbáyìí ṣó ṣe jẹ́ sí i. ó fẹ́ bọ́rẹ̀ mi ṣiṣẹ́ mi so mo wá ní kó pè mí jọ friday bẹ́ẹ̀ ni. ọ̀rẹ́ yín tó ń ta àbájẹ̀wò ó fẹ́ gba támínà. ó tiẹ̀ ti gba ọ̀rẹ́ dì torí nǹkan tó kẹ́kọ̀ọ́ lu tiẹ̀ mi ò tí ì mọ̀. ó dà ìyẹn kẹ̀kọ́ ni mo bá wá ọ̀rọ̀ ìyá Àánú ni mo fẹ́ rí i fún ìyá Àánú ló wá rí mi. ìyàwó mi. ìyàwó tọ̀dọ̀ tèmi náà torí ìyàwó tí ìyàwó mi wà. ó ní pé òun kò mọ ń ṣẹlẹ̀ ẹ jẹ́ mú àkáàtì Àánú ẹ̀ àkì ẹ̀ dànù kí ni tẹ́ àkì àkáàtì Àánú kí láàánú ṣe fi tẹ́ àkì àkáàtì ẹ̀ mo wá kọ́ ọ̀bọ̀ lọ́pọ̀lọ́ mo kọ́ ọ̀bọ̀ mo bá sọ̀rọ̀ mo wá ní pé Àánú tẹ̀lé ọmọkùnrin kan ọjọ́ ń ṣe ọ̀rẹ́ ìyẹn ọkùnrin ní pé àfọ́jú. èmi ò wá kí àkáàtì Àánú mo búlọ̀kì ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ẹ búlọ̀kì ẹ̀ bẹ́ẹ̀ ni. ọjà àná pé kò lè rówó gbàṣà. jọ Àánú kò rí ọmọ mínísítà kan fẹ́ kò rí ọmọ ọlọ́rìkò kan yàn lọ́rẹ̀ẹ́ kò rọ́mọ ọba kò rọ́mọ àjòyè fẹ́ ó wá jẹ́ pé ọmọ afọ́jú lásánlásán ọmọ tí ò rí náà ló fẹ́ fi sọpọ̀ mo dẹ̀ pé Àánú gẹ́gẹ́ bí ọmọ tí mo fúnra mi bí Àánú ọmọ tó ń tẹ̀lé ojú ẹ̀ ti fọ́ lóun mọ́ ọmọ yìí orin lóun mọ́ kí ló lára mẹ́ga tó wù ẹ́ ló wù ú fẹ́ bẹ́ẹ̀ mo ti wá rí pé kò gbọ́rọ̀ sí mi lẹ́nu ọ̀pẹ̀ tí mo lè ṣe fún un pé torí pé ó ń rówó mi kó fún afọ́jú yẹ láfọ́jú náà ti láìkí ẹ̀ tí ó bá rówó yẹ mú mọ́ ń sìn orí ẹ̀ wá pé kí n block àkáǹtì ẹ̀. ó dá èyí ṣe ń dá ló. tó bá jẹ́ pé wọ́n ló bí Àánú lọ́mọ ṣé o lè wá kí ọmọ ẹ fi afọ́jú that is my first question. ìbéèrè lálẹ́ béèrè lóòótọ́ ń kó tì mí mọ́ agbọ́dọ̀ lọ́hùn kí tó darúgbó máa bímọ ṣùgbọ́n ọmọ tẹ́ ẹ bá bí ọmọ mi wà lóòótọ́ n kò nífẹ̀ẹ́ sí pé Kánú kó wá dìde níjì ìjà ayé ẹ̀ pé ọmọbìnrin fẹ́ ní ọkọ kó lọ́ọ́ máa fọ́jú wá èmi kò nífẹ̀ẹ́ sí níbi tó kò ní pọ̀ tàrí pọ̀tẹ́ tó gbọ́ òyàn gidi tọ́lí iṣẹ́ lọ́wọ́ kó tẹ̀lé fún àwọn ọmọ mi àwọn ọmọ tẹ̀katẹ̀ka ọkọ̀ tẹ̀lé ọkọ̀ bẹ́ẹ̀sì fún mi tàkọ́ gbé mi lọ South Africa kí lọ́ọ́ lu 1 week ń bẹ̀ ṣé bí inú mi á dùn pé mo ń jẹ́ wọn ọmọ èmi náà kò nífẹ̀ẹ́ sí ṣùgbọ́n mo wá tàn mo ní máa bá yín sọ̀rọ̀ pé ẹ máa gbà àfẹ́ àfọ́jú mo ní gbé lọ ẹ lọ́ọ́ fún àkáǹtì rẹ padà kó má gbé ìyẹn tó wá bá ẹ yẹ wàá lọ sọ fún pé o ti bá mi sọ̀rọ̀ o àkáǹtì mọ̀mọ́ ìkankan fún rẹ̀ màá wá blọọkì ẹ̀ ìgbà yes náà sígbà tó máa ń fi afọ́jú tí mo sọ fún tí yẹn ń support ẹ̀ pé kí mi má ṣe yọnu Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀ fẹ́ mi tí n bá blọọkì àkáǹtì ọmọ àtìyá tán màá bẹ̀rẹ̀ sí máa rí oúnjẹ nulẹ̀ ara ni wọ́n díẹ̀ díẹ̀ oúnjẹ a máa dínkù gbogbo tó fún ọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni àwọn tó lè tó àròjọ fún ẹ pé mo blọọkì àkáǹtì ọmọ ń fẹ́ afọ́jú mo ní mi ò fẹ́ ó support ẹ̀. But if I had known the life I was
searching for was looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own. The grass is greener where you water the ground. That's what I found when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand. I didn't know I already had the answers. No, I didn't know. The life I was searching for was looking me